Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. A kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí a bá wà. Lórí òye Yorùbá lónìí, a ó máa tẹ̀síwájú nípa oríkì, ibi tí a sì fi àdàgbà rẹ̀ rọ̀ sí nínú fọ́nrán tí ó kọjá ní ìsọ̀rí oríkì. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lónìí. A sọ wípé ìsọ̀rí oríkì ni oríkì orílẹ̀, oríkì ìdílé, oríkì orúkọ tá tún lè pè ní orúkọ oríkì. Lára èyí ni èmi tó ti jáde tí a pè ní oríkì àmútọ̀runwá. Oríkì orílẹ̀ ni ewì alohùn tí ó sọ nípa ìtàn ìlú àti ìtàn àwọn baba ńlá wa ní ilẹ̀ Yorùbá, ní abúlé sí abúlé, ní ìlú sí ìlú, ní agbègbè sí agbègbè, àti ní èdè sí èdè. Oríkì yìí ni a lè lò láti fi kí ẹnikẹ́ni tí ó jẹ́ ọmọ ìlú, agbègbè, abúlé tàbí èdè yìí. Èdè tí mo sì ń sọ nípa rẹ̀ ní bíi Èkìtì, Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú. Mo rò pé ó ti yé wa báwọn torí gbogbo wa náà ní Yorùbá. Lẹ́yìn èyí, oríkì ìdílé ó ní oríkì tí ó sọ nípa orírun ìran, ìrísí ìran, iṣẹ́ ìran, ìṣesí ìran, àléébù ìran, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú ìran kan rí ní ìgbà ìwáṣẹ̀, iṣẹ́ akin tí àwọn ìran kan ti ṣe rí ní ìgbà láéláé, àti ẹ̀sìn wọn, àti bóyá yálà wọ́n ṣe ohun akíkanjú àbí iṣẹ́ akíkanjú kan bíi jagunjagun ní ìgbà ìwáṣẹ̀. Àwọn oríkì yìí ni ó jẹ́ oríkì ìran tí a fi máa ń kí ọmọ yìí, ní ó jẹ́ oríkì ìran tí a fi máa ń kí ọmọ ìdílé kan. A sọ pé ọmọ báyìí, á ti yé wa pé ìdílé lágbájá báyìí, ìdílé ibi báyìí ni wọ́n ń kí yẹn. Lẹ́yìn èyí, a tún ní oríkì orúkọ. Oríkì orúkọ ni orúkọ àpọ́nlé tí àwọn òbí máa ń fún ọmọ wọn lọ́jọ́ ìsọmọlórúkọ. Orúkọ yìí ọkùnrin ń jẹ́ o, obìnrin ń jẹ́. A ní ti àwọn obìnrin gẹ́gẹ́ bí Àríkẹ́, Àbíkẹ́, Àkànkẹ́, Àmọ̀pé, Àkànkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì ní oríkì orúkọ fún àwọn ọkùnrin náà tí ó jẹ́ bí Àlàmú, Àkànní, Àdìsá, Àdìgún, Àlàó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn oríkì àmútọ̀runwá ni bí oríkì ìbejì, oríkì òjó, oríkì kẹ̀kẹ́ àbí àìná, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti mú orúkọ wọn láti ọ̀run. Ibi tí a fi àdàgbà rẹ̀ rọ̀ sí lónìí rèé. Nínú fọ́nrán tó tẹ̀lé, a ó máa yànnàná àwọn oríkì yìí síwájú sí i, a ó sì máa sọ nípa ìwúlò wọn. Ẹ ṣé.